pẹ́ tí mo ṣàmì àdúrà mi láàárọ̀ yìí tó bá wogi méjèèjì yìí orúkọ tá à ń pè wọ́n náà ni igi ìgbẹ́kẹ̀ ìkan ń jáàbù ìkan ń jáàpò ṣùgbọ́n méjèèjì yẹn àdúrà méjì ni mo fẹ́ kojọ́ ń bẹ̀ alákọ̀ọ́kọ́ ìtó jáàbù yìí òun ló bí akọ báyẹ̀ tó ṣe bí eléyìí tẹ́lẹ̀ yóò lè máa sọ ọmọ bíi tirẹ̀ àkọ́kọ́ náà níbi dá fún pé wọ́n bí ẹ lọ́mọ ìyẹn ò kán pé ìwọ náà bí mọ bẹ́ẹ̀ ni nítorí pé àdámọ ayé òun ni pé ẹlòmíì ò jágàn àgàn ọmọ lórí àìmọ àìrọmọbí nìkan oríṣiríṣi ọ̀nà nìyẹn fi ń jágàn ẹni wáyé tí ò ló wà ẹni wáyé tí ò bímọ àgbọn ẹni wáyé tí ò rúṣe àgbọn oríṣiríṣi ọ̀nà ni ẹlẹ́ẹ̀kejì àdúrà rẹ òun ni pé sórí àwọn méjèèjì ẹgbẹ́ ara wọn ló wà ìkan lọ́mọ ìkan ò lọ́mọ níbi dá sí pé àárín ìwà àtàwọn ọ̀rẹ́ rẹ náà àwọn kan máa rí ṣe jù wọn lọ wáyé tí wọn ò ṣe ríṣe àgbọn ayé náà pé wẹ̀ ó yá látàsìkò yìí ló yá sọ́dà àdúrà gbogbo omi tó ti ń jágàn nínú ayé rẹ ó yá látàsìkò yìí lọ kí wọn náà máa rí sùn èrè mú jáde nínú ayé rẹ ẹlẹ́ẹ̀kejì wọ́n bí ẹ ló mọ ni wáyé kò ṣe ń wọ́ ọmọ ládùúgbò ẹ tó ti wọ ọmọ bí látàsìkò yìí lọ ó yá ọmọ ìdùnnú kó sọ nínú inú rẹ ẹlẹ́ẹ̀kẹta àdúrà òun ní pé gbogbo omi tó ti ń mú àmúgbọ́n nínú ayé rẹ gbogbo omi tó yẹ ká ti máa kí ẹ kú oríire tó ìwé ń jábọ́ mọ ẹ lọ́wọ́ ó yá látàsìkò yìí lọ ó yá gbọ́ oríire.